àdèwé àdàgbà ẹ wá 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 Ògbómọ̀ṣọ́ ẹ wá wò wá. Orúkọ mi ni Amos Adekojo AJEKIGBE. Mo jẹ́ olùkọ́ fẹ̀yìntì ọ̀gá iléèwé. Bákan náà mo sì jẹ́ ọ̀kan nínú àwọn tí ó jẹ́ akọ̀wé parapọ̀ láti nǹkan bí ọdún 1987 sí 1994. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ nǹkan tí ó ṣe pàtàkì tó sì jẹ́ wá lógún, pàápàá jùlọ láti orí bàbá wa tí ó gbéṣẹ̀. A rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè níbẹ̀. Bàbá yìí jẹ́ ẹni tí ó fẹ́ràn ìlú gan-an, ṣùgbọ́n a lè máa sọ wípé wọ́n fẹ́ràn ìlú gan-an láì máa sọ bí ipa tí wọ́n ti jẹ́. Bàbá Olúwùsì tí ó bí bàbá tó bí bàbá wọn, èèyàn ní Afọlábí Bello gbágun lójú. Àwọn náà fẹ́ràn ìlú. Àkókò wọn ìlú bẹ̀rẹ̀ sí dàgbàsókè. Bákan náà bàbá wọn ò lọ fa àwọn odi díẹ̀díẹ̀, ṣùgbọ́n Afọlábí Bello Oyèwùmí tó jẹ́ bàbá kábíyèsí tó wàjà yìí, òun lọ kọ́ ààfin èyí tí ó jẹ́ pé ọba ìgbà mu lásìkò náà bí ètí ẹ̀ ṣe àsìkò tiwọn, bí ẹ̀ṣẹ̀ ilé wọn. Nígbà tí ọmọ wọn náà sì dé, òun náà ṣe ìgbésẹ̀ náà ní 1973. Bó ti gorí oyè, wọ́n tún kọ́ ààfin tuntun. A lè wí pé lákòókò wọn ìdàgbàsókè wọ́n máa ṣẹlẹ̀, wọ́n sì nífẹ̀ẹ́ ìlú. Ìdílé wọn láti orí ọba Kúmóyèdé láti lè sọ. Bàbá Kúmóyèdé tí ó ń jẹ́ Soun nígbà náà, ó ní àwọn ọmọ tó pọ̀, torí wípé lẹ́yìn Kúmóyèdé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n jẹ́ àwọn náà ní Ológolo, Olúkan, Tóyèjẹ, Olúwùsì, Báíyéwùwọ, lántà, Odúnaró, Òjó Aburúmákù, Gbágan, Láòyè, Àjíbọ́lá, Láyọ̀dé àti Ìtàbí, kọ́ wa tó kan Oyèwùmí. Oyèwùmí láti orí Olúwùsì dé orí Gbágan, ìdàgbàsókè wọn wà tí wọ́n sì fẹ́ràn ìlú. Bí àwọn oyè wọn wá ṣe bẹ̀rẹ̀, ó ní wípé bàbá tí à ń pè ní Kúmóyèdé, bàbá yìí ó ní ìyàwó 5. Àwọn ìyàwó 5 yìí kálukú wọn ló sì bí ọmọ. A lè rí i pé Àgbọ̀nrín òun bí Tóyèjẹ, Àdùbọ̀ ó bí Olúwùsì, excuse me, Àìná òun ló bí Báíyéwùwọ, Àsàndé Ìràwọ̀ ló bí lántà, Ògúnrún ló bí Odúnaró. Ọmọ tí Kúmóyèdé bí ó pọ̀. Nígbà tí bàbá yìí tí ọmọ ìyálé jẹ́, ọmọ ìyàwó jẹ́, ọmọ tó tún tẹ̀lé ìyàwó jẹ́, nígbà tó dorí ẹlẹ́ẹ̀karùn torí ìyàwó 5 ló ní, nígbà tó parí ẹ̀ wọ́n tún bẹ̀rẹ̀ lórí ọmọ ìyálé, wọ́n tún tò títí pé dórí ìyàwó 5. Báyìí ló fi di pé ìdílé 5 ló ń jẹ oyè Soun, tí torí pé alágbá wọn ò jẹ́ kí àwọn ọmọ yòókù kí wọ́n bọ́ sí ibẹ̀. A sì rí pé ayé ti Olúwùsì tẹ́ débi Gbágun lójú àti Ajagungbádé kẹta yìí, ẹ̀gàn ní ìlú dàgbà ní àkókò wọn, wọ́n sì fẹ́ràn ìlú. Bí ó tiẹ̀ jẹ́ wípé èèyàn máa rò pé abó ló ṣe pé àkókò tiwọn ní nǹkan ìdàgbàsókè wà, àkókò yìí èèbó ti fẹsẹ̀ múlẹ̀, ìjọba òyìnbó ti wà ní ayé bàbá Afọlábí Bello, ẹni tí ó jẹ́ bàbá tó bí bàbá kábíyèsí Jímọ̀ Ọládùnní Oyèwùmí, Ajagungbádé kẹta, tí wọ́n gbéṣẹ̀ kí ilẹ̀ rẹ̀ kọ́ máa mí kan bàbá wọn. Bí bàbá wọn ti fẹ́ràn ìlú, bẹ́ẹ̀ ni bàbá tó gbéṣẹ̀ náà fẹ́ràn ìlú. Bí mo ṣe sọ ṣáájú, ààfin tí wọ́n kọ́ ní páànù,
àwọn ní àkọ́kọ́ ààfin sọ ní páànù Àfọlábí Bello Oyèwùmí lọ́kọ́kọ́ gbogbo ààfin ní páànù pátá tí èsì ẹ̀sẹ̀ tiẹ̀ ó tọ́jú ààfin ju ilé tiẹ̀ gan-an tó wà ní àkàtà lọ nígbà tí bàbá náà sì dórí oyè bàbá tó gbéṣẹ́ Ajagungbadé the third kọ́lọ́n fi ilẹ̀ rere kó mẹ́kàn wọn àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà á rí i pé ìkángun wọn ó máa ní ìdàgbàsókè àwọn tí àwọn náà sì tún tẹ̀lé wọn à ń Tóyèjẹ àwọn ní Láòyè Òrùmọgẹ́gẹ́ àwọn yìí náà wọ́n máa ṣe dáadáa àmọ́ Ṣọ̀ún tó ti jẹ́ nìyí Ṣọ̀ún oyún ni Ṣọ̀ún Ògúnlọlá Ògúndìran òní Ṣọ̀ún àkọ́kọ́ ẹni tó jẹ̀lé ọmọ rẹ̀ òní Lákàlẹ̀ ẹni kẹta òní Kekere Esuo ẹni kẹrin òní Ẹ̀yẹ ẹni karùn òní Jógíoró ẹni kẹfà Olúọ̀pọ̀ kọ́wá tó kan Kúmóyè lẹ́yìn Kúmóyè Ológolo lẹ́yìn Ológolo Olúkan lẹ́yìn Olúkan Tóyèjẹ lẹ́yìn Tóyèjẹ Olúwùsì lẹ́yìn Olúwùsì Báíyéwùwọ lẹ́yìn Báíyéwùwọ ọ̀kan Bọ́lántà lẹ́yìn Bọ́lántà ọ̀kan Odúnaró lẹ́yìn Odúnaró Òjó Àbúrúmákò lẹ́yìn Òjó Àbúrú ọ̀kan Gbágun lójú èyí tí í ṣe Oyèwùmí náà bákan náà lẹ́yìn eléyìn lọ́kàn Láòyè Òrùmọgẹ́gẹ́ lẹ́yìn Ajíbọ́lá ilé ìpò àrán àkọ́bí oyè Ṣógun àkọ́yìn sí Ọláìlú Bọ́lántà Àwùwọ́n Bọ́lá Bájòjúdé Ọláàdé gbogbo wọn lẹ́yìn náà lọ́kàn Láyọ̀dé ọmọ Egúngún Oko lẹ́yìn Láyọ̀dé lọ́kàn Ìtàbíyì Olóńjó bàbá Omídélé ẹ̀yìn Ìtàbí lọ́wọ́ kan Ajagungbadé Onídùgbé ẹlẹ́ẹ̀kẹta ètí ṣe bàbá Jímọ̀ Ọládùnní Oyèwùmí Ajagungbadé the third. Adúpẹ́ pé Ọlọ́run fi ọba rere jíǹkí wa ní ìlú Ògbómọ̀ṣọ́ kí Ọlọ́run Olódùmarè kó yan ẹni rere fún wa tí ó tún bọ́ sí bàtà ti bàbá yìí tí a máa gbàdúrà pé kó tún lè ṣe ju bàbá lọ.